ilé gbọ kan gba yen aro ni east pastor Jimmy. Yes, scared Jimmy. So o gbe ola egbon eyen lo ma gberu ni opo gba sir to ye pe yes emi fi mo dada bi eni to ma se garu to ni letter lo sugbo mo so igba ti fe mi wa loke ado a se ma se to nse o je gi mi zona pastor so ko mo fele to tari e lo si region. I was employed as an accountant, look at you, accountant and administrator. Nigba ti fe mi wa nbe. If I won gbe fe mi wa be nba mi nbe gan ni. Won gbe fe mi wa ba mi nbe ni. So loju mi ni fe mi se de loju mi na no ti tun tari e kuro. E se sir. Mo de so fun gba yen gan because mo ri bi omode bet. Ola pe o ni egbon kan to je aro. Least in guy, that I walk and can me fem le boy. So privilege ye long, privilege ye go love you, je associate pastor Lord the one. When you can darling in your ye, Monte Jerry and itoba, Alfeni Tuba, Jerry, ibito wa even in no your more Jesu Christi, O me shua me. Bet ni mountain of fire. Ko si any to mama tele la no babo lukoya. Ti o ni rin lona ijoba orun so ki leni ti o ni ni ijoba to fa rin lona ijoba orun o se ni darijiyan I mo yin awon to ti lo ni mountain of fire pastor to ti lo ton tun gba pada ni badan e lasan mo mo awon pastor to ti lo ton tun gba pada mo ma awon ti baba so pe kon pada wa mo ta ni badan ati church te pastor to aro sunday ba won ti paro oruko church. Oh, tori e pa je. In fact, e kan wa leleyele. Inu gbogbo temi so mi o ni paro sun kan. In to soju mi ni tin o de je part of it. Because of my position. Nigba yen. To ye pe yes. Ojo Sunday awon eyan de church laaro Sunday. E fe soro ni pa pastor kan leleyele. Be ni. Awon eyan de church laaro Sunday lo leleyele. Won ti paro oruko e church won sha awon ti o le duro fara mo ru kan be won sare wa si zona church ni okeado gba yen pe kan bayi bayi ma sele atitori yen le pastor yen atitori yen pa pastor yen o gbe church yen lo even a lo ba ki lo ruko e kia kia la wa na wa si ojo a lo ba awa ba ro a ro ni he we went there. But I did I discovered me. Oti coach or yoni yes. Mountain of fire. I did no Benny to fun wanile. Yeni mama ya. Only lo dola wala wabali. Emi mo lo so ube. As my position. Why ki show me uch mo wo church. Be de minimo represent the church. Emi mo lo so ube. Mama ni. Lati batati so wo. Be shebi. On la lo mama limbi. And truly, she be pastor ni o mo wa nbe se emi a ma to ki ado wa si eleyele abi aro ni o mo lo se so pe eyan dariji ni ko si ton se fun baba oluko yo ko gbe eyan sinu o mi o ko gbe eyan sinu wo baba to je pe bon ba ran ise gan se eni to ma ran eyan ise to je pe wa de gan wa so pe se injira ni ko ma mu lo. Emi ti de waju won dada ri ko de se mi o ri bi kan ton se si mi o mi o je ko be olopa mu pastor ke ado yen tori fe mi le a ma fo olopa nibo je mi ko ni fe daruko e ni mo le daruko e mo le daruko ri sirisi pastors olorun sogo nko ko si pastor ta fo olopa mu ri a fo olopa mu ri a fo olopa mu pastor ri ko de si bo se sase ma se to ko si ani mo sile so meta merin ka ma se ase pe oro ile agba le wa lo ani se nkankan si ari pastor to gbe le lo ebo eni fe mi paro ni emi ti mo fe mi lati oke ado mo de so fun pe yo boro re jabi kan sugba wa ri pe orisirisi wa lo wa lowe koda church lo gba ile to n gbe fun ile yen
ibe lo wa awon ara le wa fejo sun pastor pastor ejide ngba npe orisirisi obirin lo nko wa igba ta debe ta ni ka lo wo le bi to ngbe awa ri pe ki nse obirin nikan a ri awon green bottles awon ti igbo ti nbe iyen bi bia ko ni yen bi bia a ri awon igbo ti yen nbe ati awon amuku siga gbogbo yara yen kan ti run siga so Femi Jimo nigba ti won wa si Ibadan won bo wa si apata zona headquarters ngba yen nigba won ti transpose won lo si Omeadio ni ilu Ibadan na ngba yen igba yen won ma wa won invite mi ko kan ko wa minister lodo awon bo igba ti mo ri pa awon o wa won ko jora won tori stand ti a ba jo nsoro won wa so pe ah pastor awon ma lowo didan didan ni o ona to ba de ma gba awon ma fi lowo e pe awon ni pastor Femi eni suru wa ni rara o ah egba won wa ni Port Harcourt ko ranti awon ko da sa won aro le gba won awon aro yen won ti gba body kini ko eni suru time ti na nbo wa ani rara pastor be ko ah gbogbo to ba gba laye na no ma fi lowo lowo so mu mi kin sa fun won nigba yen se mo pe ninu awon video ta gbe jade enikan lati omi adio ta ati e mo to je omo ajo be o comment e ninu video yen pe eyan lo awon meji lo fun loyun lomi adio to fi sa lo a de tun gbo pastor deliverance pastor ti won jo sise papo to so pe oju meji lo lori si be e ti mo ru eda ti omo yen je to wa n pariwo kiri enikan ni o se kini enikan ni o se gba to ba je wi pe mfm o kin dariji ni se baba oyejide tan so yen gba ti to dele e to ri bia to ri siga to ri orisirisi nkan se baba yen o kan ni oke e je ko mo ma lo papata so won kedi ti mo tu wa ri nbe ni wi pe nigba ti pastor Femi lo tan ti a ri won church lojo simi yen awa pe zona headquarters pe ah won ni won ti wa lojo o ah igba yen ni awon eyan se wa nba mi pe se mi o gbon to sele mo ni kilo sele ejo ke to lo jina so gba to kuro ko so fun yin pe o ti e fe kuro ko so fe anybody o kan disappear in fact iko mo ta ni ni ose yen won so fun pe ah iko mo wa mo de bi iko mo mi o ri pastor mo pe number pastor lo so emi gege bi deliverance minister ni mo ni lati pela awon workers to ku awon yen la ni lati se iko mo yen ti e je wa ba gbo idi to fi kuro gada so nipa ti mo awon mo je wan wale yen ko kan won sa to senu ona pe awon fe ri mi baba kan koko wole pako ni won ta ni church pako ni ise won won ni se mo gbo wi pe pastor fe fi pa bo mo awon lo yẹn pastor Femi jimo lorúkọ wọn wọn fẹẹ fi pa bọmọ àwọn lò. MFM Southwest 2 ọjọ́ ẹ̀yin èèyàn ẹ ṣe o bẹ ṣe ti ń bá wa ká lọ lórí ìrìn àjò wa yìí MFM Southwest 2 regional headquarters ọ̀la wà yìí ní ìlú Ìbàdàn Ọ̀yọ́ state church tí ẹ̀ ń wò yìí ibẹ̀ ni pastor Femi ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nígbà tí wọ́n gbé láti wọrí tán dá padà sí Èkó tí Èkó wá ní òkè o kó má kàn wà lọ́dọ̀ wọn náà fi falẹ̀ pastor Martins lọ́wọ́ àwọn ló wá mú wá sí MFM Ìbàdàn yìí ibẹ̀ la wà yìí láti fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò nípa bó ṣe ṣe nígbà tó wà níbẹ̀ a tún máa káàkiri ìlú Ìbàdàn láti fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò MFM Southwest 2 regional headquarters ibi báyìí ló jẹ́ olórí fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ state nígbà náà Ọ̀yọ́ state Èkìtì state and Ondo state ní time yẹn ẹ máa bá wa ká lọ ẹ ṣe. Ìlú Ìbàdàn la wà gẹ́gẹ́ mo ṣe sọ fún yín
ngbati mo nsoro ni iwaju ijo MFM to je olu ijo ni Ibadan Oyo State ni Southwest 2 Regional Headquarters ni Ibadan Oyo State office enikan pataki ni mo si wa baji won a so bi won se je fun yin won a de so gbogbo awon nkan ti won mo nipa Femi bi mo ba se n bere awon ibere won yen won a ma da yin lohun e pele sir yes sir ejo kini oruko ti ati ipo wo ni e wa bayi ni MFM MFM Southwest 2 region ati ipo te wa nigba ti Femi wa nbi bayi Gbojú mo wà ní Joel Agbọ́lá lórúkọ mi Pastor Joel Agbọ́lá Checks and Control Pastor ni mi bye Check and Control Ben Checks and Control ní Southwest 2 Media Region ọjọ́ mo mọ Femi dada nígbà tá wà lókè Àdó èmi ni accountant àti administrator nígbà yẹn Ato gbe wa soke Ado Femi Jimo momo pe igba yen gan o eyan to gbe ola egbon e o legbon kan gba yen aro ni east pastor Jimo yes sked Jimo so o gbe ola egbon eyan lo ma gberu ni opo gba sir to ye pe yes emi fi mo dada bi eni to ma nse garu bawo lo se de ogbomoso ati bawo de lo se pesi ni ogbomoso yen gege bi administrator a fe mo boya e fun ni iwe lo se ogbomoso bo ba sa se de ogbomoso yen ati bo se pesi nbe o la fe gbo bayi a fun ni letter lo se ogbomoso igba ti Femi wa loke Ado ase ma se to nse o je ki zona pastor so ko mo fele to tari e lo si region that region ye southwest 2 abi southwest 2 region ibadan ojo ojo ibadan igba yen ni yen tari e ko ma ba don je ko ma ko ba lo wa re deploy yen igba tan le kuro lo gbe Ado ni because iyen o fe ni o se so pe ewo emi le kuro gba to le dojo e pe pastor kon lo gbo mosho o so pe ha okay yen mi ko wa assist you so bawo lo se pe si ni ogbo mosho akope o kope kope rara mi ro pe boya bi osu meta nkan lo ma lo Femi o le pe ko le eba pe ni branch kan afi pastor ti o ba nse omo Olorun abi ti o fe follow protocol container fire ati guide Dr. Dike Olukoya because Dr. Dike Olukoya ma n wa so in fact me ti ri comprehensive messages de bi pe teyan ba follow ona oro won messages won ati lana won Oluwa owo ojogorun e sugbe to le ti pastor Femi le pe lodo e leni to na ma ri bi Femi but omo Olorun to to ko ma yo le Femi danu ki Femi ma ko ba ni e se sir le kan si e tun fun wa ni oruko yin lekun rere pastor Joel Agbola loruko mi emi ni checks and control southwest 2 region at 205 okay Ado I was employed as an accountant local Ado accountant and administrator nigba ti Femi wa nbe ife won gbe Femi wa be ba mi nbe gan ni won gbe Femi wa ba mi nbe ni so loju mi ni Femi se de loju mi na lo ti tun tari e kuro e se sir mo de so fun gba yen gan because mo ri bi omode bet ola pe o ni egbon kan to je aro ni isti ngba yen
ara won kan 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 me fe le go so privilege yen lo privilege yen go lo fi je associate pastor lodo wa na ese olorun ma jo ba ti ara e je pastor Joel Agboola o mo pastor Femi dada eyin na gbo gbogbo alaye to se e de gbo bo se so nipa irin ajo e ninu video ta mu wa fun yin yi bo se de gbagi ati ni oke ado na nkan ti won ma npa e gbogbo e le ma gbo a wa fe bere bere lowo pastor Agboola bayi nitori pe awon na ti pe ni MFM Southwest 2 regional headquarters to the mega region bayi lori oro ti Femi so pe MFM Okindariji ni Olukoya Okindariji ni awon pastors wa Okindariji ni e ma ba wa kalo e jo sa Femi ni mountain of fire ni ka ni wa pe Okindariji ni o da le mi dariji oni gbogbo wa titi lo de ori Dr. Dike Olukoya Olakin fori jini mo wa fe ke so awon nkan ti e mo nipa MFM boya MFM ma darijiyan boya Olukoya na darijiyan gbogbo awon nkan te ba ti mo nipa MFM ejo eje ka gbo praise the Lord njo sele ni pe emi o Agboola ju e Olorun lo pe mi si mountain of fire and Dr. Dike Olukoya mo so le kan wi pe it is not because he's my father in the Lord. But even came out the mountain of fire. But he lost so many churches. You see, CAC Moti de mountain of fire. But he lost rich churches. But in your two man, so you have been a call or learn on a comprehensive message. The messages on. Then, but alone, we miss the mountain of fire. But then orisirisi mo so fun ise ti mo ti se ni mountain of fire from accountant to administrator to checks and control to auditing for years even this office I've been in this office for 19 years now mo de mo so many things pe yan o gin daruji yan yen mountain je ri eni to ba afi eni ti o ba se ri ibi to wa even ninu di omo Jesu Kristi omo isu wa nbe but ni mountain of fire ko si eni to ma ma tele ilana baba Olukoya ti oni rin lona ijoba orun so ki le ni ti oni rin ijoba to fa rin lona ijoba orun o se ni darijiyan I mo yin awon to ti lo ni mountain of fire pastor to ti lo totu gba pada ni Ibadan ilasan mo awon pastor to ti lo totu gba pada mo ma awon ti baba so pe kon pada wa mo ta ni Ibadan at the church the pastor to aro Sunday by ti paro oruko church o tori a tori e paje in fact ikan wa leleyele gbogbo temi so mi o ni paro sun kan in to soju mi ni tiro de je part of it because of my position nigba yen to yen pe yes ojo Sunday awon eyan de church la aro Sunday e fe soro ni pa pastor kan leleyele be ni awon eyan de church la aro Sunday lo leleyele won ti paro oruko e church won sa awon ti o le duro fara mo ru kan be won sare wa si zona church ni oke adogba yen pe kan bayi bayi ma sele atutori yen le pastor yin ati tori yen pa pastor yen o gbe church yen lo even a lo ba ki lo ruko e kia kia la wa na wa sey ojo a lo ba awa ba ro a ro ni he we went there we at adebe I discovered pe o ti ko church yon yes o ba se mountain of fire a de lo be ni to fun wa nile iyen ni mama yen o ni lo to la wa gba le emi mo lo so wo be as my position gba ki showo mi o mo wo church be temi ni mo represent church mi mo lo sanwo be mama ni lati gba ta ti sanwo pe se bi ohun la lohun ma nri bi
and truly she be pastor ni omo wa nbe se emi a ma to ki ado wa si eleye le abi aro ni omo lo se so pe eyan dari ji ni ko si ton se fun baba olukoya ko gbe eyan sinu o mi o ko gbe eyan sinu e wo baba to je pe bon ba ran ise gan eh se eni to ma ran eyan ise to je pe wa de gan wa so pe se injira ni ko ma mu lo emi ti de waju won dada ri ko de se mi o ri bi kan ton se si mi o mi o mo be lo pa mu pastor ke ado yen tori fe mi le a ma fo lo pa ni bo je mi kan ni fe daruko e ni mo le daruko e mo le daruko ri siri si pastors eh e olorun sogo ko ko si pastor ta fo lo pa mu ri a fo lo pa mu ri a fo lo pa mu pastor ri eh ko de si bo se sase ma se to ko si ani mo si le so meta merin ka ma se ase pe oro ile agba gba le wa lo ani se nkankan si ari pastor to gbe le lo ebo eni ti fe mi paro ni emi ti mo fe mi lati oke ado mo de so fun pe yo boro re jabi kan ebi o sa fe mi ni opolopo mfm branches lo n danle the gbogbo time to fi wa nbadan bi melo ni branches femi dale ti we do dale femi was never a zonal pastor in Ibadan ko di zonal pastor ni Ibadan de bi pe yo da branch ile o ma ngbe lo sabe pastor ni yẹn ni pe ko si bi kan se ko da ko funra re da ko branch to dale ni ba ni Ibadan o nka opolopo lori television ibi ni mo dale ni mo dale mi o gbo ni ka ni mo gbo kin ba gbo ko joko ba ma so fun pe iwo ngba wo lo dale e jo mi o no e gbo temi o easy fun awon eyan I've seen so many pastors to so pa won la won da branch le won awon dale even o ka do ta wi yen di ri pastor to so pe won lo dale eh mi kan ni daruko ni e mo lo ba pe olodoke adole igba ta ko lati dugbe wa si ibi yi dugbe ni airport wa ngba yen ni 11th building ta ko wa si bi ni ojo yi o ti ta ko wa so ojo yi eh after about a month owo je mo owo oko laton yen wa si bi emi je gbe nikan tori area yen mo gbe a le wa si bi mo tara be yen na children department o wa nbe owo children department ton san sile o si ku 6 months eh oni wa so wa ni oke awa ta wa lati area yen o ka lo ma lo be fun oke ka lo ma lo be fun branch yen ni pe igba ten so o ti pe so pastor ka o de lo si wa nbi be ni na o na la pe lo ni wasu eh lo je kin da oruko yen be ni eh so ibe lati ibe children department je la wa nlo titi ta fi wa ri ile ise bread wakim loke ado ta nlo fun ke ado nisi bread ise bread no se nbe gba yen no se nbe tele ti kora yen so kora kan lo lo be to no no fi rent fo ta fi rent fo e jo sir moto mi la fi ma nko ti pastor kiloruke pastor on pastor jajo doke adole benga adamasigba adamasigba la ma npe adamasigba pastor raf mo mo pastor raf eh eh awon ta jo da oke adole ni so gbo bo mi fe mi ti do da ko boya gba to wa loke adu eni ko bi e bi le re pe branch mi lo da le nbe aso fun yin pe pastor femi tun sise ni bi kan ni gbagi ni badan te ba ranti aso fun yin pe pastor Oyejide tun le pada wa si region won ni southwest 2 ti a ti ba yin soro lataaro awa ti lo mu enikan to mo nkan ti pastor Femi se ni gbagi nigbati baba yen fi le jade ku le kuro nibe wa si southwest 2 regional headquarters eni na ma tun ba yin soro a n se gbogbo kini won yin ki e le mo ru iwa ti eni to lo n pariwo kiri lori television ni so e le fi mo wipe
àwọn ọ̀rọ̀ tó wá sọ lórí tẹlifíṣàn kò rí bẹ́ẹ̀ torí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn a sì ń bọ̀ lórí ẹ̀ o gbogbo judgment tí wọ́n ń pariwo kiri tí wọ́n ń sọ ṣùgbọ́n kinní kan ni mo kàn tún fẹ́ sọ fún yín lórí judgment yìí mọ́ńtẹ́nà farakọ̀ ló bá fẹ́ mi ṣẹjọ́ o mọ́ńtẹ́nà faradẹ̀kọ̀ ló fọ ọlọ́pàá mú ṣùgbọ́n àmẹ́yẹbọ̀ lápò bí mo ṣe ń sọ ni à á proof gbogbo ẹ̀ fún yín tẹ́ máa rí gbogbo òkodoro àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn tẹ́ ó máa fi dá yín lójú wípé mọ́ńtẹ́nà farakọ̀ ló bá ṣẹjọ́ rárárárá àtọ̀ tóró lọ́n pariwo òun fẹ́yìn wọn gbolẹ̀ kò fẹ́yìn mọ́ńtẹ́nà farakọ̀ gbolẹ̀ o mọ́ńtẹ́nà farakọ̀ bá ṣẹjọ́ kò níbì kankan tá a ti fọlọ́pàá mú kò sí nínú ìwé ìdájọ́ pé àwa la fọlọ́pàá mú ẹ máa bá wa ká lọ. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kárọ̀ sá. Ẹ jọ mà, mo fẹ́ kí ẹ sọ ibi tí ẹ ti ń worship ní MFM Ìbàdàn yìí kí ẹ dẹ̀ sọ orúkọ yín fún wa. Orúkọ mi ni Mrs. Adéyẹ̀kọ́ Lájúmọ̀kẹ́. Mo wà ní MFM Southwest Region, ọjọ́ Ìbàdàn, Mega Region. Ṣùgbọ́n kínní ni mo ti bẹ̀rẹ̀ Gbagi Ridge, Gbagi, ìgbà yẹn zone la wà ní Gbagi. Mo ti tún gbé mo wá sí Mega Region. Ẹjọ́ máa ti tó ọdún mélòó báyìí jẹ́ ti jọ ẹyin MFM? Mo ti wà ní MFM láti 1997. Ẹ ṣe mà. Mà. Ọ̀rọ̀ kan ni a fẹ́ bèèrè inú mi ti dẹ̀ tí ẹ dùn pé ẹ sọ pé ẹ ti ṣiṣẹ́ ní ẹ ti worship ní Gbagi. Ẹ jọ sí ẹ mọ pásítọ̀ kan tán ń pè ní pásítọ̀ Fẹ́mi Jimoh torí wọn lòun náà ti ṣiṣẹ́ ìránṣẹ́ ní Gbagi. Bẹ́ẹ̀ ni a jọ wà ní Gbagi nígbà kan ní bíi 2003 a jọ wà ní Gbagi nígbà yẹn. Ẹ jọ a gba ìwé kan lẹ́kọ̀ọ́ ìwé yẹn wọ́n ní pásítọ̀ Yejide ló fún ní ìwé yẹn wọ́n wá rí deploy ẹ̀ wá sí ọjọ́ tó jẹ́ regional headquarters tó jẹ́ bí orí fún Gbagi nígbà yẹn ẹ jọ kílẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ìgbà yẹn tí Fẹ́mi wà lọ́dọ̀ wa as pásítọ̀ náà ló ń káṣá pé but kì í ṣe full pastor àjọ wà ń bẹ̀ ni oríṣiríṣi nǹkan ló máa ń ṣe ń gbà yẹn ìgbà tó kọ́kọ́ dé àgbà bíi àbúrò bíi ẹbí ṣùgbọ́n a wá rí i pé oríṣiríṣi ìwà ló wà lọ́wọ́ ẹ̀ kódà church ló gba ilé tó ń gbé fún ilé yẹn ibẹ̀ ló wà àwọn aráalé wá fẹjọ́ sun pastor Yejide ń gbà yẹn pé oríṣiríṣi obìnrin ló ń kó wá ìgbà tá a débẹ̀ ta ní ká lọ wo ilé ibi tó ń gbé a wá rí i pé kì í ṣe obìnrin nìkan a rí àwọn green bottles àwọn ọtí ìgò ọtí ń bẹ̀. Ìyẹn bíi bíà kọ́ nìyẹn. Bíi bíà a rí àwọn ìgò ọtí yẹn ń bẹ̀ àti àwọn àmukù sìgá gbogbo yàrá yẹn gan ti rún sìgá. Ìyẹn fi hàn pé ó mu sìgá ńgbà tó wà ńbẹ̀ nìyẹn. Bínú ṣe bí pásítọ̀ Yejide nìyẹn pásítọ̀ Yejide wá ní à nígbà tó wá pẹrẹ ní pásítọ̀ tó wá ń ṣerú nǹkan báyìí pé àṣẹ kì í ṣe àgbèrè nìkan ló ti ẹ̀ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe lélẹ́yìí mo ṣe mo wá sí ọ̀dọ̀ pásítọ̀ Adénẹ̀yẹ tó jẹ́ ìjọ lọ bá sí àwọn àgbà yẹn ní Mega Ridge ní ọjọ́ ìgbà tán bẹ́ẹ̀ mo débẹ̀. Pásítọ̀ Adénẹ̀yẹ ni pásítọ̀ Martins Adénẹ̀yẹ. Ìgbà tán bẹ́ẹ̀ mo débẹ̀ bàbá sọ pé dandandandan pé tí ó bá ti mọ̀ wípé òun ò lè máa ra dúró kó kúkú ṣe wedding pé kó fẹ́ kan lára àwọn tó ń kó káàkiri. Ni àwọn ọmọbìnrin tó ń kó káàkiri ní Gbagi. Àwọn ọmọbìnrin tó ń kó káàkiri. Ìgbà tí bàbá wa sọ yìí òun ló pẹ Fẹ́mi wá dá bàbá Yejide lóhùn pé òun ní èèyàn kan tóun fẹ́ lẹ́kọ̀ọ́ àwọn sì ti fẹ́ra wọn tipẹ́tipẹ́ pé òun lòún fẹ́ fẹ́. Òun ló wá jẹ́ kí wọ́n wá wẹ̀ ó bẹ́tà kó wá lọ fẹ́ ẹni tó olóhùn fẹ́. Ìgbà tá a dẹ̀ lọ ṣe wedding yẹn pastor our father and the lord Dr. Dick Olukoya àwọn náà ṣe àwọn náà sponsor wedding yẹn. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ ẹ ṣe mà nǹkan tí mo ní kí n béèrè lọ́wọ́ yín náà nìyẹn. Ẹ̀yin èèyàn ẹ gbọ́ báyìí o wọ́n ní
kin soro owo nikan ni ma to fe ni je ka to fe ran won do to fe ran obirin won ni gba to wa ni gbagi ile tan gba fun orisirisi obirin lo nko wo be o tun moti bi pastor o tun moti o won lo tun mu siga pelu se ti ni ru eda ti omo yin je bayi awon tan jo sise papo ni gbagi lo nsoro yi o kin se pe boya eni ti ti fe mi gan ba wo kini a mo wi pe eni to nsoro yi mo mi daada era ye bayi a n fi wa e han yin leyo kokan ke le mo pe o kuro gidi leni to wa n pariwo kaakiri lori television won se le fun won se to fun eni ki fe mi bere si down si gbogbo awon to to ti ba wa soro yi boya o mo won abo won o mo won gbogbo awon esun tan fi kan yen boya o se api ko se se mo pe ninu awon video ta gbe jade eni kan lati omi adio ta ti e mo to je omo ajo be o comment e ninu video yen pe eyan lo awon meji lo fun loyun lo mi adio to fi sa lo a de tun gbo pastor deliverance pastor ti won jo sise papo to so pe oju meji lo lori si be e ti mo ru eda ti omo yen je to wa n pariwo kiri enikan ni o se kini enikan ni o se gba to ba je wi pe mfm o kin dariji ni se baba oye jide tan so yen gba ti to dele e to ri bia to ri siga to ri orisirisi nkan se baba yen o kan ni oke e je ko mo yin ma lo papata se mo pe iwe ti baba fi redeploy e wa si ojo to je olu ibu ijo mfm ni ibadan se mo pe o ko sinu iwe yen pe ko fi ile ti won gba fun nle ko report si ojo to de se be baba yen na tun lo advice pe e je ka fe yawo fun ti o ba le mara duro gbogbo e le ti gbo lenu awon to ba wa soro won de organize won se wedding fun won wa se fun leko gbogbo awon mfm gbagi gbogbo won na dide pelu awon to je eyin e ni ojo won wa se ko won wa ba se wedding won de ni baba wa ninu oluwa doctor dike olukoya lo sponsor wedding yen o olukoya ode laanu olukoya ode ni daji eni ba je po eni to je yo eni to tun se gbogbo nkan eni to wa npori eni laida eyin yoba e mo nkan to ma nkeyin iru awon eyan be e ma ba mi ta lo ngba ti awon ara agbagi se igbeyawo fun Femi Jimotan se o tun pada si gbagi ni abi bawo o ti o pastor Yejide o gba pada mo ṣùgbọ́n wọ́n mú lọ síbì kan tí wọ́n ń pè ní Omi Adio ní ìlú Ìbàdàn kó tún lè tẹ̀síwájú ń bẹ̀ yẹn. Àwọn tí wọ́n bá ṣiṣẹ́ ní Omi Adio mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ nínú àwọn pastors tó wà ní Ìbàdàn tí Fẹ́mi máa ń pè kí wọ́n wá ṣe ìwàásù lọ́dọ̀ òun náà. Mo fọ̀rọ̀ wá ẹnìkan lẹ́nu wò nínú wọn. À kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ yẹn ká tó gbé lọ sí ọ̀dọ̀ alábàáṣiṣẹ́pọ̀. Alábàáṣiṣẹ́pọ̀ yìí ó jẹ́ ẹni tí ó dàbí interpreter òun ló ń ṣe interpreter tí Fẹ́mi bá ń wàásù bóyá lóyìnbó ìyẹn a máa sọ ní Yorùbá tó bá wà ní Yorùbá ìyẹn a máa sọ ní Íńgílíṣì. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyẹn náà. Gbogbo àwọn tí mo fọ̀rọ̀ wá lẹ́nu wò yìí, ayé wà fún àwọn tó ń ṣagbátẹrù Fẹ́mi lórí social media bíi Yorùbá Gidi TV láti fọ̀rọ̀ wá gbogbo wọn lẹ́nu wò. Èyí tí kò bá lè rí kó kàn sí èmi Yemi Gospel, màá wá wọn jáde. Nítorí mo fẹ́ kí òun náà ò bá mi wá àwọn tọ̀dọ̀ ti ẹ̀ jáde tí mo ti wá kiri tí mi ò rí kí ètò yìí lè dọ́gba kí gbogbo ká lè mọ ẹni tí ó jẹ̀bi nínú àwọn ọ̀rọ̀ yìí. Ẹjọ́ ẹ bá mi bẹ̀ wọ́n ká lọ yín ta fún gbogbo àwọn èèyàn tèmi àyè yẹn sí sílẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ.
ninu ita wa fe wo yi a wa mo nkan to gbe Femi kuro ni ilu Ibadan bawo lo se kuro ni ilu Ibadan kini nkan to se gan to fi kuro ni Ibadan emi yeme gospel ni mo ba yin soro mo de mo nkan ti mo n se ori mi pe opolo mi pe mi o la buku ko kan lara e ma ba wa kalo. Okay, Ado Lawa, South West Regional Headquarters 35, Ibadan. MFM main ni ilu Ibadan la ton wa yi o. A fe wa foro wa awon eyan lenu wo ninu ijo yi. Awon to mo Pastor Femi Jimo nigba to wa ni ilu Ibadan. Ati kaakiri ni ilu Ibadan ati ba opolopo awon eyan soro. Ṣùgbọ́n a fẹ́ kí ẹ tún gbọ́ ohun tí wọ́n máa sọ ń bí báyìí MFM South West Regional Headquarters Òkè Àdó ó yá ẹ bá mi wọnú ilé lọ. Ọ̀rọ̀ lórí Pastor Femi náà ló gbé mi wá sí Òkè Àdó ní ìlú Ìbàdàn. A fẹ́ fi ọ̀rọ̀ wá pásítọ̀ wa kan lẹ́nu wò tí wọ́n mọ̀ nípa bí Femi ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ ní ìlú Ìbàdàn. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú ẹ̀lẹ́ sà. Ẹ káàbọ̀ sórí òṣèlú tó wà. Ẹ ṣe bí sà. Ẹ jọ sà, mo fẹ́ kẹ sọ orúkọ yín fún wa àti ipò tí àti ibi tí a wà yìí. Orúkọ mi ni Olùṣọ́àgùtàn Olúgbẹ̀ngà Samuel. A wà ní South West 35 Mega Region Òkè Àdó Ìbàdàn. Ẹ jọ sà, a fẹ́ kí ẹ sọ díẹ̀ nípa àwọn nǹkan tí ẹ mọ̀ nípa Pastor Femi ní ìgbà tí wọ́n wà níbàdàn. Ẹ ṣe sà. Fún Pastor Femi Jimo, nígbà tí wọ́n wá sí Ìbàdàn, wọ́n gbọ́ wá sí àpáta Zona Headquarter nígbà yẹn. Nígbà yẹn wọ́n ti transpose wọn lọ sí Ọmí Àdìo ní ìlú Ìbàdàn náà gbà yẹn. Ìgbà yẹn wọ́n máa ń wá wọ́n invite mi kí n kó wá mínísítà lọ́dọ̀ àwọn. Ìgbà tí mo rí pé àwọn ọ̀wá wọn kò jọra wọn. Torí ìsìn tí a bá jọ ń sọ̀rọ̀ wọ́n máa sọ pé àpásọ̀ àwọn máa lówó dídán dídán ni o. Ọ̀nà tó bá dẹ̀ máa gbà àwọn máa fi lówó e. Pé wọ́n nípa Femi ẹni sùúrù wá ní rárá o. Ẹgbẹ́ àwọn wà ní Port Harcourt kò rántí àwọn kò dá sáwọn arò lẹ́gbẹ́ àwọn àwọn arò yẹn. Wọ́n ti gbàgbọ́ di ìkíní kan wáyé pọ̀ ẹni sùúrù time tí iná ń bọ̀ wá. A ní ara pásọ̀ bẹ́ẹ̀ kọ́ gbogbo ọ̀nà tó bá gbà láyé iná ló máa fi lówó lọ́wọ́. Tó mú mi kí n sá fún wọn nígbà yẹn. Ṣùgbọ́n wà tí wọ́n dẹ̀ pè mí pé kí wọ́n bá wọn ta kíkín kí wọ́n bá wọn ṣe ministration ní ọmí ìgbà yẹn. Màá lọ tí má ṣe pa iṣẹ́ ìránṣẹ́ tèmi, èmi lọ́ tèmi nìyẹn. But nǹkan tó wá mú mi kí kí n jìnà sí wọn pátápátá ni pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń gbà wọn àṣemáṣe tí wọ́n sọ pé wọ́n máa ń wọ́n rèpọ̀ àwọn ọmọbìnrin ìsìsá kan dẹ̀ wà tó pé wọ́n sọ fún mi ìsìsá yẹn kọ̀ǹfà nínú ni pé wọ́n ní ká àwọn wá sí ìṣòro nígbà yẹn ní ọmí pé àwọn nígbà tí àwọn máa dí ọmí nípa àwọn rí pé àwọn àti Pastor Femi nìkan ló wà ń bẹ̀ àwọn lè padà sí ibi táwọn ti wá mọ̀ tó pé alẹ́ ti lẹ́ pé àwọn wá òkú bóyá Pastor sí ọmọ ìjọ. Ibo nkan to ju awon lojo ni pe Pastor Femi fi tipa jepa ba awon olopo ni inu church ni ojo yen gogo mo ni se o le so soju won o le so soju won pe o fi pa ba awon olopo bo se gbo yo pe ko ipo won de mo nkan to ta le o pe kini kan so la igba ni bere si sa fun Pastor Femi Jimo die die ti mo mo ri pe ki se yen ti o mo sumo to oro legbo yi o. Ẹ bá ń gbọ́ dáadáa ń sìn. Mo sọ fún yín nínú fídíò àkọ́kọ́ tí mo ṣe, mo ní ọ̀rọ̀ àfipábóbìnrin lò ló lé kúrò nílùú Wọrí. Nígbà tí Pastor Moses tó wà níbẹ̀ yẹn sọ wípé àwọn olùjẹ́kọ́mọ yìí ó fi ti wọn yẹ kò bá òun o. Wọ́n fi ránṣẹ́ sí wa ní Èkó. Gbogbo káàkiri káàkiri ibi tí à ń lọ náà ti ń sọ̀rọ̀ pé ó ń bá obìnrin lò pọ̀ lọ́nà àìtọ́. Àti ẹ̀gbọ́ ti gbági pé wọ́n ló ti ẹ̀ tó ń mu ọtí torí ńgbà tí wọ́n yọ sílé ẹ̀ lójijì oríṣiríṣi ìgò ọtí bí àná bá nílé ẹ̀. Wọ́n bá sìgá àmúkù gbogbo inú ilé ń hùn pásítọ̀ náà dẹ̀ ni o.
a de tun gbo wi pe nkan to te mu won lo ni re ngba na ni wi pe won lo nko obinrin o le tun gbo won lo tun se ni omi ajo se mu gbo bayi o ko le ti a ba foju kora wa ko le ko o se yen ni pe e le so loju e ba re pa so fe mi ti won bayi ma so soju e se gbo oro le gbo yo ko si nkan kan ko si nkan ta fe gba ninu pe a fe ba luruko je sugbon on lo tu asiri ara e sita se gbo pe won lo feran owo gan oro owo le sun tolopa fi kan o se e tin gbo nsin pe kin se bi nikan loro kin se headquarters wa leko nikan loro wo ti sele laarin Femi atijo mo so fun yin pe ni satellite o ni kan race owo pe won fe fi se birthday fun our daddy the lord Dr. Dike Olukoya mo de so fun yin mo ni Dr. Dike Olukoya o ti gun ori aga wasu ko so fun wa pe ohun se birthday gbogbo ite ri lori Facebook YouTube awon eyan to mo ojo bi won lo ngbe sibe ki se daddy Olukoya mo o ti e fi gbogbo ara feran publicity sugbon se mo pe oni bi ti nkan gborode to je pe agbara eni to ni be gan ko ni le ka gbogbo nkan mo tele tele won igba ka ya photo won MFM ti wa gboro ti wa tobi o ti wa din nla debi pe kini yen odun control mo won a mu photo won ninu video won a mu ni kini te ba sakesi opopolopo video photo won ta kokko nri e ri pe microphone ma wa lowo won iyen tumo si wi pe boya won se administration la won yen jiya abi kan lo mu ninu video ohun lo fa te fi wa nri photo Dr. DK Olukoya nta o kite ba lo wo gbogbo iwe won e le ri kan fi aworan ara won si won yin se ni to feran publicity e se e ti ri gbogbo nkan ti Femi ko ara isi to de tun gba oruko je kaakiri kaakiri e wo pastor olorun a ma wa pelu e tori omo ta n so yi o kaakiri gbogbo social media television o lo n so orisirisi ko si nkan ti o so pe MFM se tan o la lemi idariji ejo mo fe ke soro die lori iyen emi mo be ti o ti ri yen gbo ore mo ti wa ni MFM ni sin lati 1999 we dem gbo pe boya MFM ni idariji ti aba ni idariji opolopo ijo kan ti tuka den abi a sa le a le rin kori ma mi so ti yen ba ni mi idariji so ijo ati tuka fura re mi mo be ti Femi Jimo ti re o ko je o ya mi lenu pe bi o si fe pari career ni mi o mi ever expect pe le go to this length tori eyan ti mo mo pe o fe ran owo ti o sa fe la dido dido sugbon mo ti mo pe yes nkan ko ma wa leyin nkan to nse so ti to ye pe MFA oni emi idariji aye pe ko fura re gogo ya re o ko fura re gogo ya re ese sa ese ati lu ojo meji ni ilu Ibadan lori oro Femi a fe pada siko ka tun lo tesiwaju lori oro na e ma ba mi ka lo ninu irin ajo wa ese gan ni e wa gbo MFM ko lo arrest Femi o MFM ko lo fori olopa mu Femi o Dr. Dike Olukoya ko lo folopa mu Femi o Dr. Dike Olukoya ko lo arrest Femi o awon olopa lo onko fa plan to se ti won de arrest ye MFM o ba Femi sejo ko se ni kankan ni MFM to ba Femi sejo o Femi fun rara e atawon ton jo di ikan ninu won lo lo gbe oro yen folopa o tori pe eru n ba MFM o mo nkan kan pa e o ninu iwe ipejo mo tun so MFM o si ninu iwe tan fi judge case yen yen judgment letter MFM o si ninu e o o n so kaakiri egbo mi ye daada MFM o mu Femi ijoba àtàwọn ọlọ́pàá ló bá Femi sẹjọ́ kì í ṣe Dr. Dike Olukoya kì í dé ṣe Mountain of Fire Miracles Ministry kì í ṣe CSO kì í ṣe admin CSO kọ statement ní police station o ẹni bá fọlọ́pàá mú ni gbúdọ̀ kọ statement
oluko ya o ti de police station rara rara titi oro na fi pari even gan won o lo court admin to lo police station lati identify won ni ngba ta mo olopa so pe won mu awon kan won ni MFM la won so yen je bi oro se je ese gege bi ase mbabo lori oro Pastor Femi emi Yemi Gospel bo wa ni ilu Ibadan ati ba opolopo awon eyan soro ni ilu Ibadan bo wa mu enikan pataki wa loni to je pe ohun ati Pastor Femi jo sise papo tan de tun mo ra won nigba tan sise papo ni ilu Ibadan na eni na ni mo fe ko ba ni soro ni oni ke tun gbo ke le mo iwa Pastor Femi iyen lo ma je ke mo pe gbogbo oro to wa so lori social media online television pe iro patapata gba ni gbogbo e a gbe enikan ti o mo nipa Femi ko ba ni soro so e ma ba wa pa lo e pele sa e se sa lo e jo sa kini oruko ti yin ati ipo ti e wa ni mountain of fire bayi ati religion ti e tin sa oruko temi ni Pastor Oluwagbemi Moses Olugbenga ti mo je assembly pastor presently ati area overseer ni MFM ile Elisa 27 region e se sa ibele alakoko ti mo fe bere lowo yin ni pe kini ipo Pastor Femi nigba te wa ni tejo sise papo ati bo lo ti sise nigba na Pastor Femi sise ni MFM mo mi adi oni kan soso MFM mo mi adi ni won ti sise awon ni branch pastor ijo na de ijo kekere nigba na ta sese da sile bo to sese gbe o die die ni won fi gbe won wa ngba kini ipo ti yin be emi je be deliverance minister si won ati interpreter won emi nikan na ni minister to wa nbe to n ba won sise nigba e adetu lawon osise workers ninu ijo iyen so pe ijo je kere die lo to n gba mi ben sa e si sa e mo pe ki e ti so fun wa sin ipo te wa labe Pastor Femi gege bi deliverance pastor ati interpreter to de je eyin meji yen le je olori nbe ngba mi se Pastor Femi ti je branch pastor ni MFM Ibadan kankan tele ko to ti pe o de omi ajo ko ti je MFM branch pastor de bi kankan ni Ibadan omi ajo ni first place ti won ko gbe won wa lati wa je branch pastor se nga te wa ni omi adi oyin te suna dada pelu ipo yin kini nkan te le so fun wa nipa Pastor Femi ninu oro olowo de ati remittan iyen owo ti won ma mu wa si olu ijo pelu kini awon nkan te le so fun wa nipa e e se sa gege bi igbekale ori oke na ti se iyanu oluso agutan ko leto ati fowo kan owo a ma n ni awon kan ta n pe ni counters awon lo ma n ka owo ninu ijo so ti awon yen ba ti ka owo tan won a mu ipin to ye fun percent to ye fun olu ile ise iranse won a fi sowo si oke eyi to ku percent ti won ma ma fi run church local church boya won fe ri ipo won fe ra battery won fe ra gbogbo e a wa nibe so gbogbo ero okan temi bi deliverance pastor ni wipe gbogbo nkan yen ni won se tori pe iwe wa ti pastor yo ma sign si ta pe ni record of activities yen ni pastor yo sign si leyin igba ti awon to ka owo ba ka tan won sign si wipe mo ri won de ko date si sugbon o ya mi lenu pe nigba ti Pastor Femi lo tan ni mo sese wa gbo wipe gbogbo owo to ye kan fi sowo fun bi odun kan aboju mejo ti won fi sise nbe tori won yi sise pe nibi kan gbogbo owo to ye kan fi sowo so lo ile ise iranse pe won ko lo gba ti won ba won a bi awon to kawo pe ki lo sele ti gbogbo ele o han si mi kin to won nitori wipe ise oluwa ye nikan le mi gbajumo
toju mi te ma nle daada ngba yen ni o je ka won le so fun mi ati wi pe awon o fe ba mi lokan je so mo pe won mo gugu awon kini ma je lawon tun ka owo sugun wa ri wi pe e je pastor to dasaka to dasaka je pe ise yen nikan ni mo ka koju si se so lo a ma wa ko se ni to fokan ti olorun toju ma ti toju ni ti ni loko ti je loko je sa be se se ni e bere kei ti mo fe bere lori eto yi loro nipa ti fe ni wi pe kini ti e jo se e le so general character iwa e lapapo gbogbo awon iwa to wu e ti e mo e ti e wa gbo ngba to lo tan e jo se e le so fun gbogbo awon oluwora wa e se sa pastor lakoko na sa awon iroyin ti a n gbo lori ayelujara yi nipa ti mo kokko ri first video ti Pastor Femi se to gbe jade nipa MFM ati oruko are ati to sele mo wa so disappointed nipa mi ma so wi pe ibi to ti je to ti mu pe won ni dariji won le mi dariji pe gbogbo wa le mi dariji no ta ba ri en to ti jori ofe dariji ju lori oke na ti se iyanu Pastor Femi should be number 1 Pastor Femi should be number 1 kini di te so be so ni awon ese kan to se te te yin mo ni idi ni pe lori oke na ti se iyanu mo like principal aye baba wa Dr. Daniel Olukoya won ki fe ki oro de ale ayelujara abi pe ki oro di odo awon legal practitioners bi awon olopa abi adajo so ko si n to jo wi pe gbogbo yen ni oloke na se iyanu so anything that anybody ba se won ti ba wi won ti dariji baba bari e wa ni pe won le wa ni ko lo si prayer city fun deliverance ose kan ose meji as the case may be eni ale to pada senu ise because nigba ti Pastor Femi wa ni omi adio ta ba n jade lo ta fe lo se visitation awon iwa awon loju ona gan ko fi han wi pe alufa ori oke na ti se iyanu ni won tori pe discipline won ko to ni akoko e ti lo si elekeji bawo ni iru awon iwa wo lo n wu lona te so won yen ti ko to se ni la piara si ni abi ni soro se ni abi ni bi ti ba wo eso die be sa oda gege bi ohun ti baba wa nu oluwa doto ni ki oluko ya ko wa nipa discipline ikore ni nijanu ko ye fun alufa oluwa eni ta n pe ni pastor loju titi ko ma jeun rin sugbon Pastor Femi yo gbe tonto musapo ni yo ma laarin o sile eni ti Pastor Femi de ti o ni joko jeun a lo n fife han si won ni emi wo gege bi omo kekere temi pe ati gege bi o iwasu ikore ni janu ti baba ko wa pe deliverance ministry lo lo kina se ya pe ko ye ki oluso agutan ko gbe ru awon igbese be o ye ko oluso agutan ka ma je won ni hao be ni sa so on kedi ti mo tu wa ri nbe ni wi pe nigbati Pastor Femi lo tan ti a ri won church lojo simi yen a wa pe zona headquarter pe won ni won ti wa lojo o igba yen ni awon eyan se wa nba mi wi pe se mi o gbon to sele mo ni ki lo sele e jo be to lo jina so gba to to kuro o ko so fun yin pe o ti e fe kuro ko so fe anybody o kan disappear ni fa iko mo ta ni ni ose yen won so fun pe iko mo wa iko mo wa mo de bi iko mo mi o ri pastor mo pe number pastor number pastor lo so emi gege bi deliverance minister ni mo ni lati pelu awon workers to ku awon yen la ni lati se iko mo yen ti e e je wa wa gbo idi to fi kuro gbadan so nipa ti mo awon omo jo wa n wale epo kan won sa to senu ona pe awon fe ri mi awon fe ri mi baba kan kokko wole pako ni won ta ni church pako ni ise won won ni se mo gbo wi pe pastor fe fi pa bo mo awon lo won da ni mi ni Pastor Femi Pastor Femi pe Pastor Femi Jimo Pastor Femi Jimo loruko won won fe fi pa bo mo awon lo daddy mi gbọ́ yẹn wọ́n láwọn fi kámẹ́rà sí àpò ọmọ àwọn
audio camera lati record gbogbo incidents yen pe pastor ti bo sokoto iyen ni pe mo ro ko tin o tin make advance so o mo sa fun baba omo wa so fun baba mo wa da baba lohun wi pe boyo wa lara adina ti pastor ti sa lo wi pe je gbo pe won ti ku nbi won ti lo pada si ojo iyen olule ise ranse wa Southwest 2 won ti pada sibe okan baba yen wa ro baba jade lo bi se lo mi na tun wole pe pastor fomo loyin. Meanwhile, bobo gba ta ba ti pari service lojo Sunday ma so mo pastor pe mo fe duro de yin pe ka le jo ma lo pe ka le je alabojuto ara wa be your brother's keepers pastor ani ha pastor Femi di ma so pe pastor e wa ma lo pe I want to cancel all my daughters so temi ba de lojo keji fun bible study ma wa ba eni ni le le office won so ta ba de during the bible study o ka sha to pari bible study ma pastor Femi se eyin le te eni se eh anu mo kan relax lana ko to di pe mo ko ni church ni mi de ma kuro lori en temi to ba tu di boya after Wednesday program to ba tu do de won I know pe ki wa ma lo ba fe cancel our daughters awon so by the time temi ba tu ma wa si church boya kan wa se special program or we came for cleaning ni ojo Saturday or Friday ta ba ni biji ti ba ṣaaju won de ma tun ba yen ni lele ngba ton de so pa won la won ma n te si lele I don't bother to ask again so won se wa lo won se kuro won se disappear ni branch ta ri won mo lawon yo sese wa so in fact a lady fainted lady kan subu to je choir leader ni one of the programs lojo Sunday kan to rush le hospital ba ṣa ma de hospital na discover pe oyun wa lara e lo wa wa lo so pe pastor lo ni oyun pastor iwo o ni pastor Femi Jimo so o ṣaṣe oyun yen to je pe olorun lo yo lady yen so awon eyan be to ṣa wa give orisise atrocities but only to be hearing pastor Femi pe the ministry our father in the lord Dr. Dike Olukoya pe is an unforgiving person pe MFM n ba ye yen je ni MFM mo gba yeyan je olo baye ara ije so di television wi pe o lo fe je afani forgiveness ju le o ri number 1 temi si mo for now because awon atrocities yi wa nbe o jo mi loju bo se je wi pe o gba idariji eh sa pite soro te pa ro si enikan lori awon video ti ya post inan e soro nipa omi ajo yen olùrìn obìnrin méjì ló fún lóyún ló fi sá lọ ṣé ǹjẹ́ gbọ́ nǹkan kan nípa ìyẹn bó wọ́n ju méjì lọ èyí tó hàn sẹ́ni yẹn nìyẹn wọ́n ju méjì lọ èyí tó hàn sẹ́ni yẹn táwọn yẹn rí gbámú òun nìyẹn àní evangelist badmus ní mfm wọn ní ọmí àdìo ìfọ́sì evangelist ní ọmí àdìo evangelist badmus wọ́n gbọ́ sí gbogbo nǹkan yìí kó tiẹ̀ tó di wípé pásọ̀ gan sá lọ gbà yẹn wọ́n gbọ́ sí gbogbo àwọn kinní yìí tó jẹ́ wípé ọlọ́run ló pa wọnú bàbá tí bàbá ò gbé lọ sórí social media gbà yẹn so pastor Femi has been someone who enjoy forgiveness in mounting of fire miracle ministries who dey pardon him for a lot of atrocities. Ọlọ́run a máa bùkún yẹn pastor. Ẹ ṣeun sáà ní. Ilé àti ọ̀nà ní òde dàrú. Àmì sá. Ẹ máa ṣàṣeyọrí lórúkọ Jésù. Àmì lórúkọ Jésù. Ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ rẹ gbọ́ yẹn o Femi ń sọ kiri pé Olúkọ̀yà ò kí ń dáríji ni kó fi bíbélì búra kó fi àwọn ọmọ ẹ̀ ṣe pé ẹ ti mú pé ọ̀rọ̀ tó ń tẹnu ẹ̀ jáde yẹn kì í ṣe ọ̀rọ̀ onígbàgbọ́ kínní kan dẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ gbogbo ẹ̀yin tẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ sì kàwé tẹ tún lajú ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń fà lẹ̀ ọ̀rọ̀ criminal case ni kì í dẹ̀ sí kò sí aráàlú kankan tó lágbára lé lórí Olúkọ̀yà kò lè sọ fún ọlọ́pàá pé ká má prosecute ẹ̀ toró máa dàbẹ́ ni wípé ohun aid kò dẹ̀ ní abet crime mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ yẹn toró sọ kí Olúkọ̀yà ọ̀dáríjì òun wọ́n dì lẹ́sẹ̀ mú wọ́n ṣe kínní Olúkọ̀yà kan ló mú o Olúkọ̀yà dẹ̀ kan ló rìpọ́ọ̀tù fún ọlọ́pàá
awon olopa lo mu fun ra won awon ninu ise won won dictate bo se se bo se tin se tori won ni kan lara awon to plan ise yen lo wa so fun awon won de mu oro yen ti di case laarin olopa ati Femi kin se laarin Olukoya ati Femi kin se laarin Mountain of Fire ati Femi Olukoya o lagbara kankan lati so pe e finle ko se se fun mo fe ke mo yen ke de joko ke ru awon oro yen dada tori Oluko Mountain of Fire lo npa gbo kiri ninu iwe idajo yen ti mu e si ma ri video e sugba je kin kan so ile ifun yin Oluko Mountain of Fire o si lara awon to ba Femi sejo Oluko Oluboya o si lara awon to ba Femi sejo ko si Oluko Pastor MFM kankan to wa lara awon to ba Femi sejo iwe idajo yen so wi pe awon ara ilu Eko ti awon olopa bayi duro fun ati awon ajeri mo eni to ba daran won so laarin pe ipejo iwa laarin awon ara ilu Eko ati Femi Caleb ati eni keta won gbogbo e lesi ma ri Olukoya o le agbara ti so pe e fi sile to lo ti di ese ijoba ka ni Mountain of Fire lo gba mu ka ni bi si eso aba awon security wa lo gba mu to fe ji owo Olukoya si le so pe e ma je koro yi jade sita e dariji abi kan ni ko fi church sile sugbon ko ri be ko si enikan kan to lagbara lati so pe kama prosecute ọdaran ti ọwọ ọlọpa tẹ fun rara wọn mo fẹ ki e ma sakisi gbogbo awọn kini wọnyi mo de mo ọlọpàá ni ẹyin ọmọ Nigeria e mo eti ẹni kọkan le se labẹ ofin Olukoya o lagbara ti so pe e mo gbe lọ si court oti ṣugbọn bi to Olukoya lagbara si ta ba de nu judgment yẹn ma ka fun yin bẹẹ tó kínkan mi á díẹ Olukoya ò lọ sílé ẹjọ láti lọ jẹrìí mọ Femi nígbà tí kéèsì náà ń ṣẹlẹ ẹdẹ mọ wípé tọlọpàá bá mú yàn tán dictate pé wọn fẹ pa ẹnìkan àbí wọn fẹ ja èèyàn yẹn lólè èèyàn náà ti di witness tí wọn máa pè ṣùgbọn Olukoya ò lè lọ sí kóòtù kó lọ máa sọ wípé pásítọ òun fẹ ja òun lólè pásítọ òun fẹ pa òun kan tí bàbá wa ní olúwa ò lè ṣe nìyẹn ò dé lọ láti lọ jẹrìí yẹn ara àwọn nǹkan tí wọn fi da ẹjọ yẹn nù nìyẹn ó ń pariwo òun ní Mountain of Fire ní kóòtù rárá o òun ní Mountain of Fire o Mountain of Fire ọba Femi ṣẹjọ ẹyin èèyàn ẹ gbọ màá ṣe fídíò ti ìdájọ yẹn ẹ rí màá ka gbogbo àwọn nǹkan tó wà ní ìdájọ yẹn fún yín Olukoya àbọ̀ ló bá Femi ṣẹjọ o ọlọ́run á máa ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ àti ọlá ń tú ìṣúná nínú kòkò díẹ̀ díẹ̀ báyìí gbogbo wa la máa rí òpin ọ̀rọ̀ yìí ire fún gbogbo yín ní orúkọ.